pastor ti won pe mi lori phone yin da ibe afawe ani jode apirin waju ode apayan won ti gbe ro ta lo ma ku arapa waju o ma apuyanyan now mo nbo ama fi kalima sister wa lenu nsin problem ti Christian ni ju na ni pe won believe ninu Muhammad gege bi ojise Olorun sallallahu alaihi wasallam emi won so kini kan to ba di jogbe nde alkiama to lo ma ni gbogbo eyin te gba mose gbo e bo sapa kan ati jew ati Christian ati Muslim gbogbo wa labo sapa kan a ma rejoice pe Olorun ma se o to lo ma tun ni to eyin te gba Jesu gbo eyin le ye leni on to one side awon jew ni problem njoyin nbi won gba Jesu gbo on to one side but abwa atawa Christian ati yege bana bani and finally eyin te gba Muhammad gbo oh yeah, my Lord, the Janna. Cherry Bam so lily. So, but you see, along Kambawa, Tabak, be Nero, Walla knew. Bobby Christian can lend in Doc and Money Wow. Toba did the day of judgment, Toba not discover, but more made the bad duty show along. Kino Cele, only a far. Immigrant may pay Yagi Binilo to Wally. Shetty did the town, Solimity complete. Agba Mose gbọ, agba Jesu gbọ, agba Muhammad gbọ. Awọn Jew Mose nikan na gbagbọ, won agba Jesu gbọ. Awọn Christian, awọn Jew won Mose nikan na gbagbọ, won agba Jesu gbọ. Awọn Christian, won gba Mose gbọ, won agba Jesu gbọ, won agba Muhammad gbọ. Seri biko complete, ti Muslimi nikan lo complete. Lọlọrun fini lanu farigo bana had the meaning. E mo si opinya. Idi ta fin je Muslimi, we believe in all the prophet of God. So Tim Martin so, e ma so tele mi leyin. Ashhadu Ashhadu han la ilaha la ilaha ila ila allah wa wa ashhadu anna anna muhammadan muhammadan habduhu abduhu wa rasuluhu wa rasuluhu I bear witness that there is no God worthy of worship other than Allah and I testify that Muhammad is the prophet of Allah Mujeri pe ko si enikankan ta le josin fun ayafi Allah mo de tun je ri pe ojise nla muhammad anabi olorun ni anabi erusin re ni pelu eti di muslimu Allah ah oruko wo wa ni bayi o oruko wo le pe na Masurat O se regi abi o se regi Olorun ni sin lona o. Amen. Olorun ni sin lona o. Amen. Ori kan wa ti mo ba nko mo ti ko ti pe o to bi odun bi mewa. Olorun je ori ti. Awa ti ri ari dani loju. Dani loju. Pe ninu silamu ti a wa yi. Ti a wa yi. O le sin ta la ma te wa gba. Ile Oluwa ni lati se. Stance kan ni ye. Dani. Awa ti ri ari dani loju. Dani loju. Pe se Oluwa fi ran mo amo wa. Mo amo wa. Ohun na lo fi ran Jesu. Oba Oluwa ki sabosi. Now, I want to call him back. Can you take do this in Apure. I'm not going to be able to do this. Hallelujah.
pe hallelujah o hallelujah o atun fun ilale hallelujah jare awa tun ko pe alami seun alami seun o seun o seun alami seun alami seun o seun ma bere mole ma gbe ga ma gbe alami de ori mi nile sere subhanaka alami seun seun alami seun seun part yen lo soju lo su oju patapata olorun si wa lona amen o ibanujẹ ti fo lo patapata ibanujẹ ti fo lo yaya nitori awa keke wa le ala ala ti so wa do tu ala wa do se gborin yen dada ko si banujẹ mo e ma ti gbe ke lo lo olorun now nitori awa gbeke wa le o ala ala ti so wa do tu Olorun ba to se ni muslimi Olorun bo ni sin lona. Olorin wa po aise olorin. Bẹrin. So, sugbon inu mi dun wi pe koda inu awon malaika Olorun gan dun sin. Allah fe ma se t'Olorun. Allah. Now, biyan ba wa di muslimi, eyan ni soro. It is natural. Bẹrin. En ti o di muslimi na ni soro. Bẹrin. Brother Abdulrahim, isoro le wa. Awo ki n tan yan je pe biyan wa ti di muslimi ko nsi problem. No, e di muslimi fun ori ara yin ni. Olorun ba to wa se ni musulumi gbogbo awon yoku te wa so yen Olorun oba na yo fin sinu yo ba wa yo du ninu latara pe Olorun ba ba fi won sinu esin Islam lagbara Olorun insha Allah now sister mi kan wa nbe yen ati Abekuta na ti wa bi lati Abekuta sha rira ri tele mi ranti mo ni Eko leleko Allah wakba. Okay, show you the Muslim ni Lagos Island. Allah wakba. Me da sister, mama, sister. What you find si? Sister. Olorun. Allah wakba. Okay. Sister, okay. Lagos Island. Yes. Yeah. Allah, sister Kausar. Allah wakba. Okay. Allah abo ni shin lona. That's me. Allah abo ni shin lona. Abekuta le pada si njo yen. Program ta she last ni sister wa ti wa na ti di muslimi mi te da mama ni ma pada sibe ni ma pada sibe da ma je ke yon dasin abeni ba yo ba fi okan yin ni le ti da islam amen now she ka wa yon dai ki we lo joko now brother mi pastor abi e ma go di stage bo e ma bo evangelist ni mo e ma bo sister e ba mi mu chi awon yen apa iski eba mu chi awon yen won ni eyin ni okada jesu kata piya e ma binu pa waste time yin se gbo e ma binu tori olorun notice kake eyin muslimi e dakun islam esin alafia ni be ni abi be ko wallahi esin alafia ni islam ki a se program ka wa faye gba awon maya wa tan je christian laaye se ri pe esin alafia ni gbogbo n ta n so nbi a tako enikankan ododo oro olorun la n so ta lasi fi n kose a fi n kose awon anabi olorun a fi n kose jesu ni o ni mo fi mẹrin wa nu bele lekan pe jesu naa soro koda o n le debi pe o n se penti e ni won to you egbe ni fun yin egbe ni fun yin sister Deborah kakini kan lekan o na se mistake inu bibeli bi won se mistake o jesu ni e mo ro pe mo mu alaafia sorile aye o emi o ma alaafia wa o ida mo mu wa o lenu jesu to be pe anabi wa muhammad lo ba so oro oro yeah islam o ti tan but anabi o ni so tori pe olorun lo gbe islam kale olorun si mo pe islam o ni pare islam o ma goke si ni ta anabi ba lo so pe eyin eyan e mo ro pe alaafia ni mo mu wa o ida lemi o jise la muhammad mo wa o advertorial ni advert na o le ye awon muslimi dana wallahi o wa no bibeli jesu ni don't think that I've come to bring peace on heart. I have not come to bring peace on heart, rather sword ida. Ni Ibadan won ni won fi da mu gari ni se be ni ki na fi da se won fi dana won fi ge ori eyan ko lorun ara re tola ko ma si wa lona now sister Deborah okay didim ni
Brother, church when the church in Pentecost Fire International Mission. Pentecostal Fire Fire. Abi. Yeah. Holy Ghost Fire. Fire. Holy Ghost Fire. Fire for me. Lord, I Pentecost Fire for me. She won't go on it. Hey, brother, hey, man, chuko. Holy Ghost Fire, fire follow me. Holy Ghost Fire, fire follow me. Let the day of Pentecost Fire follow me. Emma Bino Jari, kilo ruko yin. Ilori Akinola Joseph. Ilori Akinola Joseph. Now, anybody ni abe any question? Kakana ni meji sa. Okay, itera ni mbe. Oya, kine question yo Jari. John chapter 10 verse 7. John chapter 10 verse 7. John chapter 10 verse 7. Elika. John 10 7. Nitorina. Jesus to me for one day. Jesus sọ fún wọn wípé o tọ lo tọ mo wí fún yìí bẹ́ẹ̀ ni èmi ní ilẹ̀kùn èmi ní ilẹ̀kùn àwọn àgùntàn John chapter 10 verse 7 John chapter 10 verse 7 English or Yoruba English John chapter 10 verse 7 Then said Jesus unto them again, Verily, verily, I say unto you, I am the door of the sheep. John 10, verse 7. Only on our agbota. Agbota, agbota, agba, only lati ma jeri atede. Oro yi, to ni emi ni on our agbota. O tumo si pe, on emi ni on, to de odo baba. Nkan ti o wa nu bible ni pe ti mo de gbagbo okay agree mo ti gbo mo gbo yin ni o ki se pe mo gba ni osu won nigba tin ba wa ni orile aye ablakin ba wa o si nbe okay se ti tan je o nse e so so nse ah ko gbo da ma ji se ibeyin ni John 10:7 Jesus ni emi ni ilekun ti awon agbontan gba lo si odo baba ilekun rin ni abonike abi pako Matthew 3 verse 17 Matthew chapter 3 verse 17 nigba ti aba ti ni Jesu tan emi olon so kale esi o Matthew 3 17 si kiesi ati kiesi onkan lati orun wa wi pe nkan lati ọran wa o so wipe eyi ni ayọfẹ ọmọ mi ọmọ mi ni o ẹni ti inu mi dun si gidi mo like e gan o ni e ma gbọ ti rẹ ko si nbẹ ko si nbẹ yẹn ko si nbẹ ko si nbẹ ko si nbẹ o lati yọ yẹn kuro ajayi lo tun ele e ma gbọ ti yẹn ajayi crowder ko si nbẹ ki wa ni e se ti ko gba na pe ko si nbẹ ẹgbẹ́sẹ̀nù mi ìrìnnù version ilé good eléni wọ́n pè ní revised standard version ṣé ń gbọ́rọ̀ mi is revised standard version a fake bible kò sí fake bible ẹ̀ẹ́dá ń kọ́ṣà mi is revised standard version a fake bible is not a fake bible good ó ti tàn kò sí mẹ́tẹ́ but the bible is only translated to suit their own doing. Hello. In the beginning, no, according to so history. No, I mean, that's so history. Tell me what I'm about to say. History is saying, oh my God, I need to be 1 hour. No, I'm going to request you to put that in low. Share to the fake Bible. It's a fake Bible. Now, share believe we pay. I want to be able to come out there and like. O possible. O possible. Ẹ ní like ẹ tẹ bá rí ẹ lè sọnù ẹ lè ya
honestly now bibeli kan wa nbi only the book of Baruch ninu eyin o de gbo Baruch ri mo tun kan bi only the book of e gbo ri Maccabees e gbo ri Song of Solomon e gbo ri e gbo Wisdom of Solomon ri e ti gbo Wisdom of Solomon ri but ko si ninu awon bible te yin lo awa ni nbi the book of Nephi no, this is a way use and the book of Nephi, N-E-P-H-I, Bonyeri, Baruch, Second Baruch, Tobias, Maccabees, the book of Judith, Bori, Awala, Bibeli to Wambi, the book of Lenny Mephi, Kanawa Maroni, Bonyeri, Tabago Baru, Yafin, Ekan, Uba, Elegant Wagon, thank you, what do you mean? This is rubbish. Okani. To ba pe mo fe specialize lori nje oro Olorun ni bibeli e hate bible tori pe kini ninu bibeli te gbe lowo this is revised standard version that is not a fake bible preface e gbon to so ni o ni bibeli o lo contain accumulated errors accumulated errors o wa ni o tu contain defects o wa ni these defects are so many are so serious as to call for revision. Kẹ́nẹ̀rí àdánwò tó wà kọ́lọ́n ọba kọ́ là wà nínú àdánwò ni o àdánwò ayérayé ni o the more they write the more they produce versions of the bible the higher the more sophisticated the higher the problem so the bible admits that this Bible itself contains accumulated errors and defects, and the defects are so many and so serious as to call for revision. That was why in 1957 the Jehovah Witnesses they produced a pamphlet titled it There Are 50,000 Errors in the Bible. That is why the Revised Standard Version was subjected to revision again. And the outcome of it, the product of it was New Revised Standard Version. Because the King James Version was already subjected to revision. I want to show that the revision, they are the 32 highest eminent scholars in Christendom. Backed by 52 cooperating denominations. One produced Revised Standard Version. Unfortunately, our Kenya American Lenny, I want to work at King James Version. They now produce New International Version. The Jehovah Witness, number 30, lose confidence in KJV, RSV, NIV. They now went to an extent of producing New World Translation. If you read New World Translation, compared with any version of the Bible, LVP, these two Bibles are well opposed to one another. All these versions are well opposed to one another. One Takura, New World Translation. So inu nti ara ri nsin yen tan so wi pe e ma gbo ti e won ti yo ko nu awon bikan ko si nbe mo claiming that ko si ni most original manuscript e tan tan pa ro pe for God so loved the world he gave his only begotten son ninu bibele te gbe lowo si ko si the word begotten nbe mo won ti yo kuro what is the meaning of begotten they say begotten is begotten not made that our problems that are man Christ the Bible Toma Bibeli wala wa Bibeli gan e wo Bibeli ti mo gbe lowo in tan gbe why error lele this is good news Bible e ma ti gbe lowo you have this one there is another one good news Bible meje jo bara won mo o wa nbe yen this is New Jerusalem Bible JB New Jerusalem Bible there is a particular version here amplified Bible gbogbo awon bibeli yi takora won latoke de sale ni o ila ma se kini kan tan pe ni parade of the bible we have the book of mormon here tan pe ni another testament of Jesus Christ ninu yen e le ri matthew e le ri mark e le ri luke e le ri john first letter of the of saint paul act of apostle e le ri second letter e le ri ephesians e le ri hebrew e le ri philemon e le ri galatia ko si nbe First John ko si nbe, Second John ko si nbe, Revelation ko si nbe, First King ko si nbe, First Second King ko si nbe, The Book of Samuel ko si nbe. Wonder wa gedegbe ni. E wo leyin.
This is amplified Bible. Ele lo trash ri wi pe Olorun ba regret. Awon yeku so pe Olorun ba sorry, o so pe no, Olorun ka ba na. O wa bi ele lo so pe Olorun ba ga tun ma to wa foriji. Oh, God became repentant. Yes, me rebe. Rebe, rebe. To ba wa ri nta, ki mi rebe. O wa be, Olorun regret. Oh, well, if you say so, I need to regret. If you say that God regretted, because the word regretted. No, you said God repented. Immediately, God regretted, God repented. Yeah, oh, one bear. God repented. It is very possible. That God repented. Of course. Allah only repent. Oh, yes, it is OJ Afiwo Roni. Ah. Oh, she se ki mi okay nkan bayi mo fe se mo de wo pe tori awon nkan bayi mi se mo ah kan wa la oh la oh la talowa repent fun talowa repent fun oda now is it possible eyin muslimi eyin baba mi eyin iya mi iwaju olodun la wa nje olodun yin so le kabamo so lo te yin le kabamo ebe se no mi gbo kin gbo ah se eyin muslimi nje olodun ala so le regret se olodun yin le regret no te ba wa le bele po lo regret nko o wa nu bible mo de ni gbagbo nu e tori pe nkan ti mo ka ni bi olodun regret be ni kan es olodun ni ditan o ni ditan fi so be I oro yi oro pe olodun regret o jade lati ara pe translation ti won ede ton fi ko ko se ede wa bo ye translate ni understanding ti won ni ki wa lo regret ki wa lo ko wa me mi ka gege bi Greek word ni ki le wa nbe oya Greek word na fi ko Bible from the beginning now Olorun ba sorry mi le so pe Olorun ba sorry bibeli so pe eyin bo e to be ni bibeli lo so bibeli ni Olorun ba sorry awon tan translate e so pe Olorun oba sorry now ki wa lo ye ko wa nbe no the Greek word is not brought to me kan pe the brother, Greek word brother Joseph so Olorun ni iya meji ju ina lo wallahi bibeli kini Olorun sorry eleyi Olorun regret eleyi Olorun sorry eleyi Olorun regret kini eyin fe ki o wa nbe a je pori awon to ko pe ogbo Greek awon ti o ki eyan to le translate o gbodo je expert then tori e pe iyan wa wo bi Olorun sorry ikan ni Olorun regret eyan wa ni e ko se nbe ki wa ni to wa na original manuscript e ma e le ri original manuscript e fi jade ku laye e le mo Hebrew e le ka ile na ni this is what is what has made you ele na amoy baba ara to ti jade ku laye iya mi yo baba bible lori to lo to si jade ku laye ti a e bi se mo ni do ni ta they liked so rinka Allah Akbar so rinka so so and then what is that what is your oh team now brother Joseph Ekaile Genesis chapter 6 verse 1 to 1 when men began to multiply remember to your men in mercy on the face of the ground and
of God. Àwọn ọmọ ilé ìtọ́ wà lókè. Àwọn ọmọ ilé ìtọ́ wà lókè. Ṣé ìtọ́ wà lókè? Ó sì kí ni wọ́n wá wá sálẹ̀. Wọ́n wá ń fẹ́ àwọn obìnrin. Àwọn ọmọ ilé ìtọ́ wà lókè. Wọ́n ti ẹ̀rọ sí ọ̀dọ́ àwọn ọmọ ilé ìtọ́. Ìtì ẹ̀rọ tó ń fi sí ẹ̀rọ ní bọ́ọ̀lù tó ń bọ́ọ̀lù tó ń bọ́ọ̀lù. Ìrẹ̀ bí àwọn mùsùlùmí fún wọn. Nínú ìwé ọmọ tí mo fi ní ọsẹ ọmọ ìwé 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 ọmọ Genesis chapter 6, verse 1. Now, the population explosion took place. Genka. Okay. Genesis chapter 6, verse 1. Now a population explosion took place. Yea, on the earth. It was at this time that beings from the spirit world look upon the beautiful each woman, spirit world, look upon the beautiful health woman, and took any they desire to be their wives. Kí ló sọ bẹ́ẹ̀? Ṣé o gbé ilé òsọpọ̀ ọmọ ọlọ́run? Kí ló léyìn pé? Wọ́n ní beings from the spirit world. Spirit world. Kí ni spirit world? This is an English translation. Now. Mo ń bọ̀. Brother Joseph. Fine. Inú mi dùn pẹ̀lú kẹ́sì. Now. Ẹ ti rí pé spirit word yìí ó yàtọ̀ sí sons of God, àbí? Ẹgbẹ́ sẹ́nu dáadáa. Ẹgbẹ́ sẹ́nu. Now, Genesis chapter 6, verse 1. Hey, Allah Akbar. Now, Ẹgbẹ́ Amplified Bible. Kí ni táwọn kọ síbẹ̀? Verse 2. Ẹ̀ka. Verse 2. The sons of God saw that daughters of men. The sons of God, no one be, and one more long. Now, kill one be, spirit word. He said, And it was at this time that beings from the spirit world. Beings from the spirit world. What is beings from the spirit world? They are just spirit descending from heaven. Spirit, kill and pray, spirit. An invisible thing. Invisible thing. Kí ni ó wá ṣe? Kí ni invisible thing wá wá ṣe láyé? Beings from in. Mo ti gbà. Invisible thing yẹ. Kí ni ó wá ṣe láyé? According to Ntẹ́nka lọ. Ẹ̀ka. Kí ni ó wá ṣe? Beings not in spirit world. They are coming from the spirit world. Àwọn invisible things àbí? Beings from invisible thing. Kí ni àwọn èèyàn wá ṣe láyé? Ọya ẹ̀ka dísàlẹ̀. Wọ́n wá ṣe kí ni? Ẹ̀ka ká gbọ́. Kí náà ṣe? Wọ́n wá jẹ́ ṣe Ọlọ́run ni àbí kí náà wá ṣe? Look upon the beautiful heart woman. They look upon the beautiful woman. Kí náà wá ṣe yẹn? Spirit,
They are angels. We have concluded. Evangeli. Now, brother Joseph ni Evangeli wa lati oro. Opa eyawo lori ile aye. Physical is that. How rational is that? Emo wo nkan o. Wa la various versions of the Bible. Do you not believe? Angeli fe obirin abi angeli ko fe obirin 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 angeli